Africa Content TV. Sọ́kà yà lọ́dọ̀ ẹ̀kọ́ wọn nínú ẹ̀ ire. Èyí tó yà lọ́dọ̀ mi kò mọ nínú ẹ̀ ire. Àjí yóò. Lóríṣiríṣi wọ́n ń bẹ̀ ní ìkàlẹ̀ ń bí. Ẹ làwọn Mọ́gàjí Ìbàdàn lọ́jọba bò mí lọ o. Gbogbo wọn ń bẹ̀ ní ìkàlẹ̀ ń bí. Jèrò padà fi kú kalẹ̀ jèrò. Mọ́gàjí Rúbẹ̀n wọlé oṣó. Gbogbo wọn bẹ̀ ní ìkàlẹ̀ wọn dúró délé. Ire kan bẹ́ẹ̀ lókè ire ayọ̀ lóore. Bọ́bá yà lọ́dọ̀ ẹ kò mọ nínú ẹ̀ ire. Rámọ́tà èyí tó yà lọ́dọ̀ mi kò mọ nínú ẹ̀ ire. Central Council láwàyé Liberty Stadium Mèrèké Ìbàdàn. Àjọ̀dún ọ̀sẹ̀ Ìbàdàn ìdè bíbẹ̀ èrèké òun sálà òun ṣe èké ní o. Alájì ayé lámì kára ṣìyẹ ọláyọrí. Àyìnlámi Wàsíù mẹ́yìn o Kàràṣì Ìbàdàn. Mo kí ẹ kú kàálẹ̀ ìbẹ̀ ń. Mọ́gàjí Ìbàdàn síkò. Adéyìnmíká Ìṣọ̀lá Adémi o Ìṣọ̀lá mi kú kalẹ̀ Adéyìnká. Ìbàdàn Fanga Sister ìtìlú. Ìbàdàn Fanga Sisters pẹ̀lú bàbá wa Oyèrò Báyọ̀ Oyèrò ẹ̀kú kalẹ̀ Báyọ̀ bàbá tiwa ní Ìbàdàn Fanga. Mo kí yín àpò ọdún èdè o ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Ìbàdàn ọmọ ọlọ́lá ni wá o. Ọmọ ọlọ́lá ni wá. Ọmọkùnrin àtọmọbìnrin tó dára. Mo ní àwọn sì yọ ìbàdàn. Ìlú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Àyìndé Adékúnlé. Ẹgbẹ́ tiwantiwa nìbàdàn lábẹ́ alájà àríṣẹ́ kọ́lá. Àjàṣepé sáyẹ̀ tún bẹ́ẹ̀ kú lọ́wọ́ yìí. Tiwantiwa nìbàdàn yẹ́nà ọ̀nà. Àwọn favourite. Mo kí gbogbo Jericho Businessmen's Club. Ẹ̀yin favourite ní bínú ipò kẹta tí alihamdulilayi ẹ jẹ́ kí bàbá wa tí wọ́n pa lórúkọ ọmọ àjòròsùn kan débí.
Adìní Ìbàdàn sàdílé. Ọmọ Jorosun. Alájà ilé Adìní Ìbàdàn sàdílé. Àtàsádì Ìbàdàn sàdílé. Àríkẹ́t Ìbàdàn ọmọ ìjà máa jà o. Adìní Ìbàdàn sàdílé. Orí ní Ìbàdàn sàdílé. Olóyè Mọ̀nsúrà máa wọlé mọ́lábà o. Mọ̀nsúrà alága Mọ̀nsúrà túbẹ̀ èyí o. Àyàmọ́gàdì kọ́lákọ́lá alága máa wọlé mọ́lábà o. Standard speakers ọ̀sẹ̀ Ìbàdàn àwọn náà ṣe òkè ní standard sister o. Olóyè Mọ̀nsúrà mọ̀rọ́kọ̀jọ́kọ̀jọ́ ajá Mọ̀nsúrà ẹ̀mọ́ bá wí ẹ̀mọ́ bàjá Mọ̀nsúrà. Oníkàníkan máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn Mọ̀nsúrà. Àyàmọ́gàdì kọ́lá alága o Mọ̀nsúrà. Ìyá Dènè máa wọlé mọ́ra bá o Mọ̀nsúrà. Àwọn ẹni dáwà ká máa wọlé o Mọ̀nsúrà. Mọ̀nsúrà àyàmọ́gàdì kọ́lá alága Mọ̀nsúrà. Kó o bá mi tọ́jú Básọ̀rún Ògúnmọ́lá nìbàdàn. Básọ̀rún Ògúnmọ́lá mọ̀rọ́kọ̀jọ́kọ̀jọ́ ẹgbẹ́nẹgbẹ́ wọn kò ní bàjẹ́ ayé. Fàgàdì ò ní bàjẹ́ Adékọ́lé. Bàdé Suara mọ̀rọ́kọ̀jọ́kọ̀jọ́ o. Suara mọ̀rọ́kọ̀jọ́kọ̀jọ́ abàkẹ́ bàbá tí bàdé. Ó yá o Suara Suara. Bàdé mo bá lọ o. Bàdé Suara. Bàdé mo bá lọ o. Bàdé Suara. Yóò yẹ bàdé ká máa wọlé. Máa wọlé ọ̀rọ̀. Bàdé kẹ́mi máa wọlé o. Máa wọlé ọ̀rọ̀. Àbọ̀ máa wọlé ọ̀rọ̀ àbá. Máa wọlé ọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ yìí gba kọ́ọ̀pù. Wọ́n gba kọ́ọ̀pù bí ipò kíní ni wọ́n ṣe o. Máa wọlé ọ̀rọ̀. Ẹ̀sùn bá láyọ̀ ọdún sọ. Lọ́mú bá ọ̀pọ̀ wọ́n sí ilẹ̀ fún títí sọ́wọ́ lọ. Tiwantiwa wọ́n ní ká mẹ́gbẹ́ wọn kan tó kó jẹ́. Tiwantiwa ní ká mẹ́gbẹ́ wọn kan tó kó jẹ́. Fàdékẹ́ ò tí mọ̀ wá tẹ́lẹ̀ kan tó máa wú. Fàdékẹ́ ó jẹ́ tí mọ̀ wá tẹ́lẹ̀ kan tó máa ṣàkó. Kó o bá mi tọ́jú abọ́dù máa ń rọ kọjọkọjọ. Àyà fọdún aláàtì ṣe ó dọ̀dọ̀ rẹ̀ ṣe Àyìndé. Dòdò aláàtì ṣe o. Dòdò mọ̀rọ́kọ̀jọkọ̀jọ àwọn tiwantiwa. Kó o bá mi tọ́jú Fàdékẹ́ ìyá olóyè tó ń jó. Àríṣekọ́lá mọ̀rọ́kọ̀jọkọ̀jọ ó dọ̀dọ̀ rẹ̀ ṣe Àyìndé. Èèyàn Sáúdà sọ́gbóyè o. Èèyàn Tìyálájé ọjọ́jọ́ Àyìndé Ajímèrè gbé ìkúnlé. Ìyá Dènè máa rọ kọ̀jọ̀kọ̀jọ̀. Ìyá olóyè nìbàdàn o. Ọládọ̀sùn Awẹ́ni máa rọ kọ̀jọ̀kọ̀jọ̀ máa wọlé mọ́ra gbá o. Sáúdà jẹ́jẹ́jẹ́jẹ́ lójú kọ́. Sọ́gbóyè jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́dún kọ́. Owó bá wọlé sọ̀rọ̀ wá o. Àlùbáríkà tó wọlé sọ̀rọ̀ wá o. Sáúdà ọlọ́mọdé orógbò àbọ̀wọ́wá. Àìkúmọdé orógbò àdáwọ́wá. Ọ̀rọ̀ tó máa wá tó mẹ́sẹ̀ kò ní wọlé sọ̀rọ̀ wá o. Ẹ̀ka wọn dédé dúró. Ẹ̀ka wọn dédé
èrò àwọn ìpàdé kẹyà dáadáa rí àwọn òdòdó ló bá lọ ẹ̀mí ìpàdé kẹyà tiwantiwa wọn dodo oríṣẹ́ ẹ̀mí ìpàdé kẹyà. ìyá àdéhùn àwọn ẹni mi máa wọlé mọ́ tiwa ní Ìbàdàn àwọn ń jẹ́ gbà ìdè alájùlẹ̀ṣẹ̀ báyìí. Gbàgede ilé ayé tẹ̀rí yẹn dàbí pápá ìṣeré. Sóbóyè oníkálukú wá ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá ṣe rán. Ìyálàjẹ àní ilé ayé tẹ̀rí yẹn dàbí pápá ìṣeré. Gbàgede oníkálukú wá ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá ṣe rán. Àìnígbàgbọ́ ẹ̀dá òun ní bẹ̀rẹ̀ ṣe ọjọ́ àbárò lókè wàdà láyé máa rojú. Bíkíní kan bá ṣẹlẹ̀ sí mi nílé ayé mo ti gbà pé má ṣe kọ́ mọ́ mi nìyẹn. Mo dé ti gbà pé má ṣe kọ́ mi nìyẹn o. Mo ti gbà pé má ṣe kọ́ mọ́ mi nìyẹn. Tó bẹ́ẹ̀ nìkan ayé yóò dòdò aláfiṣe bẹ́ẹ̀ nìkan bínú. Àmàlà máa wọlé bẹ́ẹ̀ nìkan wò. Àmàlà mú sí báwù bẹ́ẹ̀ nìkan bínú. Mú sí báwù àmàlà. Àmàlà máa rọ́ pọ̀dọ̀ o. Àti mú sí báwù àwọn kaṣọ kásímẹ̀ ọmọ làwà ní tọ́jọ́. Èèyàn àkọ́kọ́ òun kò mọ̀rọ̀ kọjọ́kọjọ́. Ìdíje club of Ìbàdàn wọ́n bá bàjẹ́ o. Wọ́n jọ́jọ́ aláàjì rẹ̀ṣẹ̀ fún pé. Àmàlàrẹ̀ èèyàn kásímẹ̀ làwà ní o. Èèyàn ọmọ làwà ní sẹ́ńjẹ́ kásímẹ̀ ọ̀ṣẹ́. Ṣé mo dúpẹ́ àmàlà kásìmọ̀ kú balẹ̀mọ̀ tìyàwó ó dùn mí àyìnlé mẹ́rẹ̀ẹ́dẹ́ mi o ẹni fẹ́ ní làmà ń fẹ́. Àmàlà àwọn kásìmẹ̀ làwà ní àwọn sikari ó náwó rẹsẹ̀ àti àyìnlé o. Ṣé mo dúpẹ́ àṣì mi ọmọ làwa ní mi èèyàn tà mọ́ la mọ́rọ́ kọjọ́ kó bá mi tọ́jú mi kò tó yá.